إله إلا الله حمدا وثناء وشكرا لله رب العالمين لما مقدمات تيوان فا الدكتور عبد الغني موسى لبي الفلات وشي ebegigo alafia lo ba se wo ba wa gba ife nla mo si ki gbogbo kale na yin fe gba asiko baba wa gba olodun oni olele sheikh abdul gani suleiman tanbala adam allah hayata olodun oni fe le isa se mo amen ka fi mo gba asiko je awon alfo wa na ti so fun wa yi pe ti o ba fi to bi nkan bi ago marun koja aseju me dogun won fe bere si ni pin awodun na to tumo si wi pe bi iṣẹju mẹwa pere naa lo kun nlẹ bayii a si wa ladugbo musafẹjọ bo ti ẹ jẹ ipe ẹjọ naa ni tọpiki ti ẹni ki a waaro amalabẹ wipe tọbi a hadhihi albeia wama tabaka mina daqaik tukhbiruna wipe afika safẹjọ naa kẹjọ naa ma pọ wani ohun tí àwọn fẹ́ jẹ́ kí bàbá wa àgbà alfa ńlá kí wọ́n sọ̀rọ̀ lé lórí náà ni pé ipawo náà ni àwọn alfa àgbàlódé tí wọ́n bẹ́ ta lóde yìí tí wọ́n fẹ́ kó níbi ìdàgbàsókè TASOWUF ẹ̀yà alfa wa náà lè ti sọ fún wa yìí pé alhukmu ala shay'in fara'un an tasawwurihi TASOWUF yìí inú àwọn kọ̀dọ́yà tó ṣe pé ó dá púrọ́blẹ́mù ńlẹ̀ fáwọn aláìmọ̀ kan àbẹ́ni tó mọ̀ tí ń ṣe bí aláìmọ̀ àmọ̀yí pé TASOWUF yìí náà òun náà ni ruhuhadadi nínú hadithi tí gbogbo ẹ̀yà alfa wa tẹ́ ẹ kọ́ abáàbá bẹ̀rẹ̀ kéwú ẹjẹ́ oyè wa ipe anab muhammad mímọ́ rọwá hussein umar ibn al-khattab abu hafsa amir al-mu'mini wọ́n sọ yí pé àwọn jókòó pẹ́ lánàbí ń jọka ìsọ̀lẹ̀ àléyìnara jùlọ àwẹ́ kan yọ sí wa ọkùnrin ni ìmúra rẹ̀ àrírí ládùúgbò ó sì ti ń bọ̀ yìí kò jọ wípé ń tìrìn àjò káàbọ̀ kì í sì ṣara àdúgbò wa gbogbo àwọn sìfá ti tẹ́yìn àfa àti kà fún wa lọ ó sì dé ó béèrè gbogbo àwọn béèrè tí ó béèrè wípé ya muhammad akhbirni anil islam kí ni wọ́n pè ní islam ẹ̀yìn àfáà náà sì ṣàlàyé rẹ̀ fún abẹ́ nàbí náà ti fèsì rẹ̀ tó ka àwọn arkanul islam máa àrùn kalẹ̀ ẹ̀yìn àfáà sì jẹ́ oyé wa yí pé àwọn àfáà sì táìtúlù gbogbo àwọn béèrè gbogbo àwọn àdáhùn máa àrùn tà nàbí dáhùn fún islam yìí wọ́n táìtúlù rẹ̀ wọ́n pè ní elmon fẹ́pẹ̀hẹ̀ tí í ṣe islamic jurisprudence wọ́n kó ń bẹ́ ẹ̀yẹ sẹ́ àlejò tó tún dé yìí tún béèrè yí pé akhbirni anil iman kí ni wọ́n pè bí ànábì tún dá lóhùn pẹ̀lú àwọn arkanul iman 6 ó ka gbogbo ẹ̀ náà fún àwọn àfa kan náà sì tún dé wọ́n táìtúlù mẹ̀yìnà wọ́n sọ́dọ̀ dídí mímọ̀ tó ṣe é kọ́ wọ́n fún olórúkọ wọ́n pè ní ilmul akida àwọn míì á pè ní ilmul kalam àwọn míì á pè ní ilmul tawhid àwọn míì á pè ní ilmul usul din àti gbogbo àwọn orúkọ tó bá tún jọ bẹ́ẹ̀ tí wọ́n pè é akú mẹ́ẹ̀ ó wá béèrè ìbéèrè kẹta akhbirni anil ihsan kí ni wọ́n pè ní dáadáa ànábì sì júwe rẹ̀ fún yí pé àǹtí àbúdọ́lọ́hà ka ànàkà tàrà fa ìlàmtẹ́kù tàrà hù fa ìnà hù yàrá ànábì ṣàlàyé fún wọn tó ń pè ní dáadáa náà ní pé o máa sin ọlọ́run bí pàtó ń wò ó mò bá ṣára báyìí ṣe é mọ̀ yí pé bí ìyá ọmọ bá wà lérí ìdúró bó o bá fẹ́ han ọmọ náà lé mà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó fẹ́ tijú ìyá rẹ̀ mọ́ nítorí pé ìyá rẹ̀ ń bẹ lórí ìdúró bẹ́ẹ̀ náà ni mọ̀hámẹ́lá ti wọ́n náà kó mọ ámẹ́lá àwọn ẹ̀dá ọlọ́run ámẹ́lá pé àtọ́ àkóso ámẹ́lá gbogbo àwọn òfin ọlọ́run bí ìgbà tọ́lọ́wọ́n ọba náà wà lórí ìdúró tí wù ọba yìí tí wọ́n náà sì wù ú ẹ̀rú ọmọ ọba ọ yóò jẹ ọtẹ̀ láṣẹ rẹ̀ yóò jẹ ìpí ọtẹ̀ lófin rẹ̀ bọ́lọ́wọ́n ọba ti la gbogbo àwọn òfin náà kalẹ̀ àwọn àfáà kan náà wá dé wọ́n táìtúlù èyí ò náà bá ti ráwọn àfáà tí wọ́n ṣiṣẹ́ lára ilmul fiqhi gbogbo àwọn àìmọ̀ tí wọ́n ti wá látọ̀dọ̀ àwọn sọ̀hábà tí wọ́n wá lẹ́yìn anab muhammad táwọn táàmì yìí náà gba lọ́wọ́ wọn táwọn àfáà tó tẹ̀lé wọn náà bẹ̀rẹ̀ sí ní gbà á títí ta fi wá rí àwọn tí wọ́n gbajúmọ̀ jù láàrin àwọn ulama olùfẹ́kẹ̀hì yìí tari ìmọ̀mù máàlìkì tẹ̀yìn àfáà jẹ́ oyé wa yìí pé wọ́n fa ayé lẹ̀ ní 179 ìjìrí wọ́n ṣiṣẹ́ fáá àfáà tó tẹ̀lé wọn náà
Alfa Abu Hanifa wa siwaju Imam Malik ta won ku ni 150 hijiri ko to kan Imam Malik odun ti Abu Hanifa si ku na ni won si bi Imam Shafi'i awon na sise fa ko to di pa won na faye le ni 204 hijiri ngba ta won na sise fa Imam Ahmad ibn Hanbal awon na gba se le yin won awon na sise fa titi ta won na bi faye le ni kan bi 243 then ya fa 241 then ya fa na fi juwe re fun wa بنا لشراء المن كلام تافري إمام المتكلمين أبو الحسن الأشعري قدوة كوان فاون التصوف أما كفي ما فاس كناغو لا بيوي بي أكون كبي شدي ما فاكرين لباي كباسي بدور تين صروري لدو أوان فاون التصوف تاسوي بي أوان فاتي وموجودو الإحسان تيشي بيري لك تاتي النبي فسير فون علي جدوة في وانسي جاوية وان باتي بيري نالو ta le ta nabi dawo gogo bere na ta ta le jo lo ta na la nabi wa bi awa sahaba re lere e ja sha salatu fa na ma sallallahu alaihi wasallam awa kuni o pati ara ye gogo wa la ti wa se lata ra yi ya wa na sha salatu fu sallallahu alaihi wasallam woni pa ta le jo na lo ta annabi bi awa sahaba lere yi pe je ma le jo ta gba lo ni ibi wali ire annabi na lo ma ti wa tolorun ba re ile mo bo la le jo na ti wa wo mari ki sara dupo a si robo ye npo lati mi rin ajo kan ni koko oro nbe igba ta nabi o fesi na nabi so pe inawo jibril anabi ni jibrilu no oni atakum yuallimukum umura dinikum ninu riwaya mi oni atakum li yuallimakum dinakum riwaya na lo si kan bi meta si merin to se pe awon lafusu na o fe ma yato die die kini kan temi sa fe mu nbe òhun nípa nábì ní oye wọn ti àti béèrè kíní àti kéje àti kẹta tóhun fèsì rẹ látàárọ gbogbo ẹ pátápátá ló pajúdé sábẹ nǹkan tí wọn pè ní àdì tó túmọ sí pé nìkan ò gbọdọ sọpọ òun náwó mú àìsílámù àkọkọ òun òun fi àìmánù lẹ àbí kó sọpọ òun náwó mú ìmán òun fún àìhùn fi àìsílámù lẹ mẹtẹẹta òun ló fẹ sora wọn papọ tí ó padà wá di àdínù tá nábì sọ pé jibrilu ló wà òun ó wá kọ yín nípa kí ni wọ́n ń pè ní ẹ̀sìn yín ni tó túmọ̀ sí pé TASOWUF ò ṣe é fi sílẹ̀ TASOWUF yìí làwọn àfáà wa ṣiṣẹ́ lé lórí rẹpẹtẹ àwọn àfáà sì lé oyé wa ní pé TASOWUF yìí ẹka méjì náà lónìí tó bá yẹ pé a bá fẹ́ stọ́dì rẹ̀ bí gbàtà wà nínú class wọ́n ní TASOWUF yìí a mọ̀ rí TASOWUF ìṣíraki a sì mọ̀ rí TASOWUF àkàlákì TASOWUF àkàlákì làwọn ẹni tó ṣe pé wọ́n ṣe súfì wọn mi khilali maras ati conduct ati ethics islam iru wa wo islam fe je awu ko ma wa wu iru wa be awon ti won fi iwa ba won eyan lo ti won fi iwa ba gbogbo omo la bi gbogbo ara adugo ti won fi ba won lo be awon ni won pe ni awon oni TASOWUF al akhlaqi bo ti je pe a ni shalai mo ba TASOWUF al ishraqi na lodo won TASOWUF al ishraqi bil qaf òhun náà ni wọ́n pè ní TASOWUF ìrfáàni TASOWUF yìí pé ká fa orúkọ ọlọ́run kan títí tá a fi já sí lórí ọlọ́run náà bọ́ bá ti mú kinní náà ni wọ́n mọ pákéjì tá a sì rí àwọn dàmẹ́sìdì ńláńlá nínú àwọn tó ṣe pé wọ́n dìkọ̀ ọkàn di kejì mú TASOWUF lè ṣe ákí àpèjúwe irú àwọn tí wọ́n rìn rú ọ̀nà bẹ́ẹ̀ àṣekà abdulkadir jailani kọ́tí sọ̀rọ̀ sẹ́rọ̀ nínú irú wọn náà nù ni inú irú wọn náà ni bàbá sheikh ahmad tijani àtàwọn tí wọn bá jọ bẹẹ irú wọn wọn bu ipe tọgbà yẹ àwẹ báyìí ó fi rírí ọlọrun ọba wọ wọlé kádùá báyìí ó fi rírí ọlọrun ọba wọ àmọ tòun ti bẹẹ náà wọn ò ní ju ìwà nù tó ṣe pé ìwà yìí ó wà nù nǹkan tó ṣe pé ó ti sọnù lásìkò tá a wà yìí ìwà mùsùlùmí ahmed ó di nǹkan tó ṣe pé gbọlúdé ká tó wá sọ wípé ìwà onísúfì ta ẹ̀spẹ́kìtì gbọ́dọ̀ rẹ̀ náà lọ́yẹ ká ti bá ìwà ìwà náà ti gbọ́dúdé lọ́pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ onísúfì lónìí fọ́ TASOWUF àkàlàkì èyí náà ló jẹ́ pàtàkì jù nínú dáwúrú ohun tí ẹ̀ ń béèrè tẹ́sọ́ yìí pé àwọn àfa àgbàlódé yìí ipa wo làwọn náà lè kó láti lè mú ìdàgbàsókè bá TASOWUF nínú pa bábá gbojú wẹ̀yìn ẹ̀yin àlùfọ́ àwa náà lẹ́jẹ́ oyé wa àwọn yorùbá náà wí nínú òwe wọn ipò ọmọdé ò ní bá ìpínlẹ̀ ìhà rẹ̀ kò ṣì àṣọdá bó bá jẹ́ ọmọ tó bá ní lágbàáyé irú ọmọ bẹ́ẹ̀ bàbá sọ pé ká gbojú wẹ̀yìn bẹ́ẹ̀ a rí i wípé àkàràmọ̀kùn wà àwọn àgbàlagbà ní tó bá fiyèsí tí òyòkò nú lọ́mọ bàbá wa
wo anawo nnu awon alfa to se yi pe won fi impact won won fi tuwa wujo se daada to je pe yin won na ni ka won afa igba lo de to ni yi na mu bi pa so yi pe kin duro lodo alfa wa abu muhammad salih al majiri afa na afa ye le ni 631 hijiri alfa yi igba ta won dide awon na la won muri di repete ama won o takuta won muri di won lorun bi opolopo afa ti sin ina o ti ma se ipe sa mo da hadiya wa nikan na ni ohun to wa ma wa roha al hadiya la di yoda ama won ojuse re to je koko kan to je koko gangan ije wo se wo ni sufi lo ni iso moju to abu muhammad salih al majiri yi lati ko to hun didi ama binu awon alfa al maghrib al arabi ni o fe poju ninu awon ti emi o mo mu wa ni house case study nitori wipe oju ti wa o to won ba die nbe ta ba si so pe al maghrib al arabi ilu maru country maru na lo parapo ti nbe labe maghrib al arabi yen a ri maghrib ti awon mo yin ta ti lo le keko tin se morocco loni yi a ri jazair nbe tin se algeria a ri mari pa ri mauritania na nbe a ri tunis na nbe a si ri ilu gaddafi yi ti je libya a ri ohun na nbe awon maarun yi ni won pe ni al maghrib al arabi ikanu awon afa agba awon afa aye yi ti won pe ni abu muhammad salih al majiri ta so kuku ni 631 ngba to hun dide awon eyan awon muslimi bi won ba lo si makka awon kan da won lona won gba eru owo won ati wa lo si haji o wa rorun lati ko ta wi won ma fe se rin lo makka ni awon afa oni fiki wa dajo npa na gẹgẹ bi wipe islam na e moju to abo o moju to faya bale awon afa oni fiki wa so yi pe lasiko ta wa yi titi ta fi pada ri faya bale o li lo se haji fe yin muslimi te wa ni maghrib al arabi yi ya islam ka o ka oro yen re ku ofun yin na biru dajo na ti sare wa ngba ti covid 19 na de ti won so yi pe kakirun jama lapapo islam sise iligawu re fun wa na tititi ko de tititi epidemic na pandemic yi tititi o fi ku nle ngba ti won dajo be tan abu muhammad salih al majiri gege bi sufi dada to won na fe make good impact sinu society to won na wa lo won wa wi pe kilo fa oni pe tori e si faya bale ni awon ni bi bawo ko awon to pe yanju awon na wo iru pa won awon na fe ko sinu lu wa o wa ko awon mori ni re jade ipe asiko te yin o wulo fun lu na ti to yi o ti to bayi oni o wa pe ma ha to awon stations ti won ti ma duro lati maghrib na titi de makka o pe won si 70 stations la ko ju ebi bata ba fe ma lo lorin ka so pe awon kan o duro nigba ti won ba de baga baba ti ku won baga awon kan na o tu duro baba de badan baba ku won badan won duro loyo baba ku loyo won duro lopo moso awon kan duro leye nkorin be lo se pe awon muridi re o pe won ni station by station awon muridi re yi kanu mulathamin won we lawa ni won lawo bo lawo epo mu bayi ni awon to ba wa ko won ku nle awon eyan o ma dabi security ti o sin awon alalaji na bi won ba de station nu mi awon ti won sin won bo won sin mi be yen awon mi o gbase lati be yen won sin won de station nu mi bi won ti lo were were nu ninu impact ta won na ni sinu abolu baba ni ka feyin won na le baba tu koja lo sodo alfa wa agba abuna abas safety to se pe awon na fa ye le ni 541 hijiri abuna abas safety yi asiko to hun na dide ohun wo wi pe economy ilu episode ilu problem n be o ba lasiko na ebi n pa awon eyan o wa wo wipe kilo ohun na o se ninu terbia to wa fun awon omo kewu re ohun na ni wipe be ba jade o ni so fun won yi pe kan dimi soda katale awali mental ka wala tasal an dinihi bo ba jade nu ile re bayi akoko eni o ba pade gbiyanju ko se sahara fun gbogbo bo tile wo ko mo ma wa se eleyameya iru itopolopo wa se ninu awon kini pa awon afa igbalode teyin na beere eleyameya na po lodo opolopo awon duatu hazal asri abula basi safety yi o ni bo ba fe se sahara re igba tebi fe ma pa yen ebi o sese ma beere ipe se muslimi ni wa bi ẹlẹsìn mi kò máa bèrè yìí pé ṣé marikazi ni wà àbádàbí kò máa bèrè yìí pé ṣé kọdìríyà ni wà àbí tìjàníyà ebi pako adi àkọkọ ẹni ó bá wá bá pàdé ṣe sàárà fún bó bá tilẹ̀ ohun kó mọ̀ ó ní wàlẹ̀ àtẹ́sà àndí nìyí má kọ́kọ́ ṣẹ̀ṣẹ̀ máa lọ nífun yìí pé irú ẹ̀sìn wo ló ń sìn ṣáràlú wa ní àbí ṣáralé wa bó ti ṣe títí náà nìyẹn òun ló ní nọ̀tọ̀ríyà kan táwọn àfa ń pè ní nọ̀tọ̀ríyà tìrìjúùd
ti ma so pe biljudi yan fa ilul wujud eni ba fe je ka yeyo mo hun iwo na gbianju ko le nawo fa won eyan ohun na gbianju ti e na npe ko ohun na le da sinu economy ti ilu lasiko na ni be ba tu wa fa wa abul abdul aziz atba asiko ti e na ohun bodu toro mi ma ni ninu awon kan ta laki lasiko yi na ni be ba wo mi ma na ti se bi eni tolude harfa titi dodo awon ma afa gan o fe kewu mo lodo awon ta lero yi pe o ye ki mimo na ise ku si loni afa yi na moju to mimo yi pe mimo lodo to won o fa awon asiko kan le kewu ti won o ke leyin ti won ba ke asuba tan eyi ti won o ke bo ba dowo san eyi ti won o ke ti o ba to owo orole bi won ti pin lesese na niyan gege bi ohun ti won wi ti asiko na si tin to awon impact ta fe je ka ni lodo awon afa oni sufi ti awon ti won propagate islam lasiko ta wa yi ohun ni pe bo ni won ti fe wulo lil insan wal makan ki won wulo fun aye bi ti won wa ki won wulo fun environment wa labe wi pe salamun ala majma'il muttaki salamun ala زمرات الصالحين والسلام عليكم ورحمة الله وبركاته سلام على زمرات Assalamualaikum warahmatullahi wabarakatuh. Waalaikumsalam.